bákan náà ó máa dùn ó gbọ́dẹ̀ máa kan sí i láti bẹ̀rẹ̀ lọ́wọ́ tẹ́wé kí ni à ń kàlẹ̀ fún ipò tẹ́wé kí ni wọ́n ti pé líìgì làwọn tẹ́wé kí ni new season tẹ́wé pé àti ìbẹ̀rẹ̀ mo tẹ́wé bákan lọ́wọ́ tẹ̀yà bákan náà jẹ́ bí kí ni àwọn àjọ bí kí ni àwọn àjọ IMC lọ́hùn wọ́n ní iṣẹ́ ìgbọ́kí lọ́wọ́ tẹ̀yà bákan náà jẹ́ bí kí ni tó bá ti di next week tẹ́wé kí ni ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn wọ́n máa ṣe draw tẹ́wé kí ni NPFL tẹ́wé kí ni oṣù ìbákan náà wọ́n máa bẹ̀rẹ̀ àwọn tẹ́kẹ́ lọ́wọ́ ta wà yìí o ṣe bẹ́ẹ̀ kí ni bóyá apá àti bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe bẹ́ẹ̀ kí ni manager ń gbọ́n ṣe wọn àti gbọ́nlẹ̀ fún yín pé wọ́n máa kí wọn ṣe bẹ́ẹ̀ kí ni wọ́n máa kí wọn sí group tẹ́bẹ́ kí ni wọ́n máa kí wọn sí group tẹ́kẹ́ àlọ́wọ́ ta bákan náà wọ́n máa kí wọn sí group méjì tẹ́kẹ́ lápá àti bẹ́ẹ̀ lọ́hùn wọ́n wá ní pé ikọ̀ mẹ́wàá láwà ní group kọ̀ọ̀kan àmọ́ tẹ́kẹ́ lápá àti bẹ́ẹ̀ bákan náà tẹ́bẹ́ kí ni bó ṣe wá wà ńlẹ̀ sí ni pé wọ́n máa gbá super six láti mẹ́rin tó yẹ kó máa jẹ́ ọmọ ẹni tó máa jẹ́ champion fún NPFL ní sáà tó ń bọ̀ lọ́hùn àmọ́ wọ́n jẹ́ ká mọ̀ pé inú oṣù táwa yìí àwọn máa bẹ̀rẹ̀ líìgì NPFL àtẹ́gà bá ń kí àwọn alẹ́. ẹ káàbọ̀ lè ṣe àlàáfíà làbá yín. àlàáfíà làwà wà lápá tí báyìí. jẹ́ ká sáré wọ NPFL kọ́ àpá a ti ń fojú òbí ká bẹ̀rẹ̀ sáà tuntun nẹ́nẹ́ fún sáà míì fún NPFL tó jẹ́ pé bí nǹkan bíi oṣù méjì ni wọ́n ti ń sọ lẹ́nu pé á bẹ̀rẹ̀ ní December á bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì December á bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì wọ́n ní kó máa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ kejì báyìí sí báyìí àti parí ẹ̀ báyìí ó kù ọ̀sẹ̀ méjì nínú oṣù táwa yìí tó fi máa parí. àwọn wá ní pé NPFL fún sáà tuntun pé wọ́n máa ṣe draw ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ náà nínú oṣù yìí àkọ́kọ́ nìyẹn ẹ̀kejì ni pé ó máa jẹ́ brick format pé kí ni onípín méjì ni àwọn kan ìpín group A àwọn kan ìpín group tẹ́ pé group yẹn ẹni tó bá ti wá wìn níbẹ̀ wọ́n máa lọ play super star pé ara àwọn group yẹn ẹni tó bá ṣe bò kíní ipò kejì àti bẹ̀rẹ̀ alákan náà ọmọ ajẹ́ mẹ́fà ajẹ́ super six láti mẹ́rin tó máa di champion fún NPFL àtàwọn tó máa lọ sí CAF Champions League àti convention cup ní ẹ̀ka ti Africa lápá àti ìmọ̀jẹ́ káwọ́ ṣé ìjẹ́ kí bóyá NPFL àṣẹ ẹ̀ka ti ń jó àjò rẹ̀ ni. lọ gbọ̀nkẹ́tà lè sọ báyìí ó yà kan ti ń jó àjò rẹ̀ nítorí ó ti ń pẹ́ ó yẹ kán ti bẹ̀rẹ̀ ti pẹ́ gbogbo mi dẹ̀ mọ́ kan tó ń fa. ẹgbẹ́ tàbá bẹ̀rẹ̀ báyìí pé inú oṣù karùn-ún ọdún tó ń bọ̀ náà la máa parí. oṣù karùn-ún May 2020. a máa fi oṣù márùn-ún gbá season kan. ó pàkàṣọ ó kọjá bí careful. ó kọjá bí careful. ó jẹ́ nǹkan tó já ìyàlẹ́nu fún yàn bọ́ bó ṣe wà náà ṣe máa kò sí ọgbọ́n tá a fẹ́ dá sí lọ́wọ́ tó wà nílẹ̀. so nǹkan tó kọ́ wà ń bẹ́ẹ̀ ni pé kẹ́fẹ́ ṣe kíákíá kan ṣe kíákíá láti ẹ̀zálẹ̀ kan ṣe pápápá kó lè fi bẹ̀rẹ̀. olùgbé lọ́wọ́ tàbí bákan náà ẹ̀ mọ̀ pé tẹ́bí kí ni tí sábà parí àwọn kan máa ń fẹ́ kó tẹ́bí kí ni inú tíìmù tó wà ní NPFL lápá àti Ìbàdàn wọ́n máa ń fẹ́ kúrò ńbẹ̀ àwọn tẹ́kẹ́ tàbá parí ní May àti kó bákan náà fún wọn lọ́wọ́ táwa yìí ó máa jẹ́ àkùdé fún wọn àgbà àti bẹ̀rẹ̀ lọ́wọ́ tó jẹ́ pé kí ni ká máa wọ̀ bóyá tó bá ṣe máa jẹ́ mẹ́tọ́ pé kí ni lọ́wọ́ táyà bákan náà jẹ́ kí ni àwọn èèyàn wọn tí wò pé àjọ IMC àní nǹkan fẹ́ dánwò jẹ́ kí ni sáwà tuntun ní nàìjíríà ó máa bẹ̀rẹ̀ nínú oṣù yìí nàbí kò ní bẹ̀rẹ̀ à ń wò àdè máa gàn jẹ́ kí ni wọ́n ṣe lápá àti ìbẹ̀rẹ̀ náà àmà kàlẹ́ ìfàdé lásìkò àpà kákù ń bẹ̀ àtọ́jú pé Paul Onuachu ikọ̀ ti Aston Villa pápá jùlọ olùkọ́ ní Aston Villa lọ́nà Unai Emery ó ní pé kọ́lọ́gbọ́n rà wá wípé ọmọ yìí ó ta sọ́sẹ́ lẹ́nu dáadáa ó máa ń jágò wọlé bí ra máa ń jágò ni. ó tó kó sọ pé kó lọ rà torí iṣẹ́ takuntakun ló ń ṣe so nǹkan tó dẹ̀ fi rí tálẹ̀ntì yẹn nínú ẹ̀ pé tó bá ti bá sọ́dọ̀ mi o yóò mọ̀ bá mi àwọn bá mi àwọn solo ṣe yọ̀wọ̀ pé kíní ló wà Portugal wà tó ti ń play a lè máa fílìkì Portugal wé EPL. nǹkan tó kàn ṣẹlẹ̀ náà nìyẹn ó wá lè jẹ́ pé ó lè mú tó bá kó láti Portugal tó ti ń play tó bọ́ sí EPL ó lè jẹ́ pé ó máa improve dáadáa ju tẹ́lẹ̀ lọ wàhálà tó kàn wá bẹ́ẹ̀ ni pé ó tú àlè wálẹ̀. tó bá play fún Super Eagles a rí bó ṣe máa ń gbá bọ́ọ̀lù. normal tó bá dé club yẹn kó ló máa ń jágò wọlé fún wọn. bó ṣe wà nìyẹn gbogbo ọmọ ó kọ́ mọ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á wá sílé wọn á gbàgbàkúgbà wọ́n á dẹ̀ lọ club wọn máa ṣe dáadáa wọ́n á ṣe gudugudu méje yàrá mẹ́fà. ó dáa náà àwọn wọ́n alápá ti bẹ̀rẹ̀ lọ́run tó jẹ́ pé kí ni Champions League kẹ́lẹ́ka tó kó wáyé lánàá kí ni Champions League kó wáyé lánàá tó kí ni ẹ̀ka tó bìnrin ń bẹ̀ ikọ̀ júfè lánàá wọ́n náà kọ́ tó kí ni 5-0 lápá ti bẹ̀rẹ̀ lọ́run wọ́n fi bùn kọ́lẹ̀ fún wọn ẹgbẹ́ kọ́ ti Olympic Lyon wọ́n náà kọ́ ti Arsenal bákan náà tó kí ni àdìkan lápá ti bẹ̀rẹ̀ lọ́run wọ́n fi ṣe kíní yẹn fún ọjà àná ìbákan náà ikọ̀ Bayern Munich kọ́ sí kíni wọ́n sẹ́ńgà tó bí kíni fọ́sọ̀rọ̀ bákan náà fi bulẹ̀ fún ó ti bí kíni ikọ̀ ti Barcelona ikọ̀ ti Barca women ọ̀mí dáadáa báyìí tí ńlá àmì ẹni tó bí kíni ní kíngì wọn àná ìbákan náà ikọ̀ bá tó bí kíni wọn náà kọ̀ ti bẹ̀rẹ̀ àná ìbákan náà 6-2 ní ikọ̀ Barca náà kọ́ fi náà kọ̀ ti bẹ̀rẹ̀ kálánù bá ti wá di òní ẹgbẹ́ ìbákan náà wọn ní ikọ̀ ti fi
Fizinia àti ikọ̀ Chelsea bákan náà wọ́n jọ máa mú nǹkan tẹ̀sán pé kí ni ikọ̀ ti PSG àti ikọ̀ ti Madrid a máa bára wọn fà á lápá àti yẹn bákan náà ikọ̀ ti Roma lónìí àti ikọ̀ ti SNK Polton wọ́n jọ máa bára wọn fà tẹ́ pé kí ni àgbà àti bẹ̀rẹ̀ lọ́nà jẹ́ káwọn tó bá ti di ọ̀la World Cup ọ̀la ìpele top place ń bẹ láàrin ikọ̀ ti Croatia àti Morocco bákan náà ọjọ́ ìsinmi Sunday lẹ́kẹ́ final Argentina àti France. Nípa Morocco káwọn ti fi tọ̀la mú. ká bẹ̀rẹ̀ láti tọ̀la yẹn Morocco Croatia yẹn a jẹ́ nǹkan tó yẹ pé ó máa fẹ́ gbomi mu díẹ̀ tí àmọ́ tí àwọn gbomi mu fún Morocco àbí Croatia máa fẹ́ gbomi mu fún Morocco ní Croatia wọ́n jẹ́ bí àwọn ní standard player but ìbànújẹ́ sì máa mú wọn pé wọn qualify fún final. standard player ti Portugal ní ti Belgium ò ní ti Spain ò ní tí Morocco fi nà wọ́n. ó ní level náà ní ọpọlọ. lè rí level ò nìyẹn. ọpọlọ náà ní. lẹ́kọ̀ọ́ final ọjọ́ ìsinmi Sunday Argentina àti ikọ̀ tó èdè France. Kò lè jẹ́ nǹkan tó máa rọrùn láàrin orílẹ̀-èdè méjèèjì bọ̀ ọ̀nìkan náà ni Ọlọ́run máa gbógo fún àti pé ẹgbẹ́ France wọ́n ní àmì àwọn tó pé Olivier Giroud wà ń bẹ ẹni tó rẹ̀ wà ní bí ẹlẹ́ẹ̀kejì tó ní. àwọn tó lè mi àwọn fún wọn dáadáa. àwọn kìíní dẹ̀ ni wọ́n ní defender tó yẹ pé tí ó mọṣẹ́ rẹ̀ ṣáṣáṣá Messi dẹ̀ ni abáwọn gbàrin yẹn jìgìjìgì so kò jẹ́ nǹkan tí ó lè rọrùn fẹ́ẹ́ méjì penalty wọ́n máa fẹ́ wọn lọ penalty. aláwìn penalty. àwa lè sọ penalty ò lọ́gà. kò lọ́gà sọ́gà. ó dáa náà ẹ tún máa tẹ̀ síbẹ̀ títí di ọjọ́ ìsinmi Sunday sórí 08077478592 France àti Argentina Supreme Brain máa fi ẹ̀bùn sílẹ̀ ilé àti pivot ọmọ ẹ̀dẹ̀ bákan bẹ́ẹ̀ náà tó kéwọn àwọn mìíràn tó kéwọn tó máa tó kẹ́mi sílẹ̀ pé game release àníṣe ó gbọ́dọ̀ ṣe normal ni yẹ ká wà náà ikọ̀ tó èdè Portugal lánàá wọ́n ti lé olùkọ́ni wọn kúrò ńbẹ̀ ìyẹn Santos tẹ̀lé kí wọ́n sọ pé kó máa lọ lẹ́yìn ìgbà tí wọ́n já kúrò ní quarter final tí Morocco já wọn pẹ̀lú àmì kan dondo. kì í ṣe kò yẹ kó jẹ́ nǹkan tuntun tó wọ́n ti ń sọ́nà tẹ́lẹ̀ movement wọn àtàpé ó ti fẹ́ lọ ó lè tó 68 years báyìí. wọ́n ní pé kí ló mú tó bẹ́ǹchì Ronaldo ní máàkì yẹn. bẹ́ẹ̀ àlè sọ̀rọ̀ àlè dalẹ̀ bínú torí ìgbà tó kọ́kọ́ bẹ́ǹchì Ronaldo ní first time ẹ tó lò ó improve ó dẹ̀ bá wọn jẹ góò mẹ́ta. Switzerland ní kì í ṣe Morocco ìrònú tó nǹkan tó respect bí àkọ́ tó respect láti ọwọ́ Cancelo Zali Ramos kò ṣẹlẹ̀ ọjọ́ yẹn ẹ kó padà ó tètè gbé wọlé bọ́ ọjọ́ ti lọ mistake yẹn ti wáyé wọ́n ti mi àwọn gbàgbàgbà. àjọ FIFA lánàá wọ́n ti kéde pé tó bá ti di ọdún 2026 tẹ́ pé World Cup tó máa wáyé bákan ní orílẹ̀-èdè USA Canada àti Morocco pé kó máa di 16 groups tẹ́ pé ikọ̀ mẹ́ta láwà ní group kọ̀ọ̀kan àwọn méjì la máa kó ní group kọ̀ọ̀kan wọ́n máa ní round of 32 níbẹ̀ round of 16 àwa ń bẹ. ilé jẹ́ nǹkan ìwúrí pé 64 teams 64 ilé jẹ́ nǹkan nítorí torí ìgbà tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ní Uruguay ní 1930 13 teams ló lọ tó dẹ̀ fi wà ní 64 báyìí tó ti jẹ́ 64 báyìí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń tẹ̀síwájú on a gradual process. tọdún yìí 24 kọ́ ló lọ́dún yìí. irọ́ 32 ló lọ́dún yìí. jẹ́ ká wọ̀ ṣé kò ní fa kòdé fún àjọ FIFA láti maintain ni wọn tó dé pé ikọ̀ máa pọ̀ 64 teams. bó ṣe ń ṣe láti ilẹ̀ tẹ́lẹ̀ díẹ̀ náà fi ń increase náà díẹ̀ tẹ́lẹ̀ so bóyá ń ṣe láti ilẹ̀ náà ni kò sí mi ṣọ́ bóyá wàhálà kò lè pakasọ fún wọn bọ̀. 64 pọ̀ ká má parọ́. normal ó pọ̀ lóòótọ́ but ìpele náà fi máa já bí a ṣe ń wo iná ni bá ti fi jọ round of 32 sí ọkàn ti balẹ̀ pé 16 ló kàn lẹ́yìn 16 quarter final semi final àtúwò final náà nìyẹn kì í ṣe nǹkan tó máa jẹ́ kan tí a máa ṣe ojókòó sílẹ̀ fáwọn èèyàn láti lè àti dá sí ẹgbọ́n náà 64 teams ní World Cup ní ọdún 2026 ṣé kò ní gbé ṣé kò ní máa fa awuyewuye ṣé kò ní máa fa wàhálà àmọ́ kásáré dókè lọ́hùn àwọn tá a kó wá ń bẹ̀ kásáré kùlù nígbà tá a bá dé padà lápá dìbà àdè máa kálẹ̀ fúnra wa ẹ kú kàlẹ̀ à ń bọ̀ wá. Ìgbà fẹ́ra fóònù àti Avengers ní kẹlọ fóònù tó lálòpẹ́ àti Avengers ní kẹlọ àbí fóònù accessories àti Avengers ní kẹlọ tó jẹ́ ojúlówó àti Avengers ní kẹlọ àbí ẹ fẹ́ ra kọ̀mpútà àti Avengers ní kẹlọ. bẹ́ẹ̀ni ayé ti dáadé atẹ́fọ́ns and gadgets ẹ̀ka iléeṣẹ́ Amsen Nigeria Limited iléeṣẹ́ tó rẹ́sẹ̀ wálẹ̀ àtàlágbàtà kan gbòógì nípínlẹ̀ Ọ̀ṣun fún àwọn iléeṣẹ́ tí ń ṣe fóònù tó fọkànbalẹ̀ bíi. Oppo, Samsung, Infinix, Tecno, Vivo, Itel, iPhone, BKU's phone ti wà ní àwọn èròjà fóònù bẹ́ẹ̀ ní ilé ìtajà Atel bẹ́ẹ̀ ni wọ́n sì ń ta kọ̀mpútà lóríṣiríṣi. Pàbàmbarì ibẹ̀ ni pé yàtọ̀ sí pé ẹ̀dínwó ti wà lórí fóònù tẹ́ bára lọ́dọ̀ wa promo ń lọ lọ́wọ́ rajà sanwó kó gbẹ̀bù ẹ tún lè rajà lọ́dọ̀ wa káwá gbé fún yín níbi tí ẹ bá wà ìyẹn ni home delivery easy buy náà gbẹ̀yìn ń bẹ̀. olú iléeṣẹ́
iléeṣẹ́ Atel Ventures wà ní Atel Plaza number 50 beside Nawarudin Central Mosque Station Road Òṣogbo. bẹ́ẹ̀ ni wọ́n tún wà ní shop 8 and 9 Ọ̀sánmọ̀ Fákúnlé area Òṣogbo ìpínlẹ̀ Ọ̀ṣun àti old pc opposite Wema Bank Òṣogbo telephone 0803 377 3437 àti 0703 874 7496. Atel Ventures together. gbogbo àwa tá a nílò ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà àti àwọn ẹ̀yà ara rẹ̀ gbogbo ìrọ̀rùn ti dé o. ibtech computer technology ibẹ̀ ni wọ́n ti ń tẹ kọ̀ǹpútà tí wọ́n tún tún kọ̀ǹpútà ṣe bó ṣe desktop tàbí laptop tó fi mọ́ printer ni wọ́n ń tà tí wọ́n tún tún ṣe kọ̀ǹpútà engineer àti networking iṣẹ́ wọn ni visa toner recycle ara iṣẹ́ wọn ni gbogbo ẹ̀yà ara kọ̀ǹpútà ni wọ́n ń tà bíi mouse keyboard charger hard disk cable àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n ń tà bẹ́ẹ̀ ni wọ́n ṣe installation ọlọ́kan-ò-jọ̀kan ẹ̀yin iléèwé iléeṣẹ́ tó fi mọ́ lájọ̀lájọ̀ tẹ́ ẹ nílò kọ̀ǹpútà lọ́pọ̀ tẹ́ ẹ sì fẹ́ kí wọ́n bá yín tún ṣe ibtech computer ti wà fún yín ní sẹpẹ́ desktop wà láti 20,000 naira sókè tí laptop sì wà láti 35,000 naira sókè gbogbo ntẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn àlò pẹ́pẹ́pẹ́ ni fún kọ̀ǹpútà àtàwọn ẹ̀yà ara rẹ̀ tó fi mú tàmúmẹ́ta ibtech wà ní nọ́mbà 19 and 20 moni adeni fàájì shopping mall ní dojúkọ old Fakoli high school lẹ́gbẹ̀ẹ́ ilé ìfowópamọ́ Polaris gbẹ̀gbẹ́ Ìbàdàn road Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun telephone 0816 639 3785 àti 0807 864 1113 ibtech computer fún ojúlówó kọ̀ǹpútà. láti bẹ̀rẹ̀ náà ẹ mọ̀ kí ẹ̀ka kálẹ̀ fún yín bẹ́kẹ́ a máa ṣí ilé ẹ̀tẹ́ bẹ́kẹ́ ni fún line wa a máa ṣí tẹ́ bẹ́kẹ́ ni lọ́wọ́ tàbí bákan náà 08187775777 08187775777 ẹgbẹ́ tẹ́ bẹ́kẹ́ ọkọ̀ tó ń bọ̀ náà ó máa di 64 team tẹ́ bẹ́kẹ́ ni ṣé kò ní bẹ́ẹ̀ fún àwọn ọkọ̀ tẹ́ kó máa lọ síbẹ̀ láti Áfíríkà bákan náà tẹ́ bẹ́kẹ́ ni láti Áfíríkà ń bí ikọ̀ mẹ́sàn-án tẹ́ bẹ́kẹ́ ni ó dé pé a lọ sí wọkọ̀ tẹ́ kí lọ́wọ́ tàbí bákan náà àjọ FIFA ti fi kún wọn bẹ̀ 08187775777 08187775777. yàjẹ́ káwọn ikọ̀ tí Chelsea lánàá wọ́n ti kéde pé díẹ̀ ló kù ká ní pé díẹ̀ ló kù kí wọ́n kéde David Fofana láti nukọ̀ tí Molde tó yẹ kí wọ́n ti rà pẹ̀lú 9 million euros àdéhùn yẹn ti dé láàrin wọn kí wọ́n kàn kéde ló kù nígbà wọ́n ti rà. wọ́n rí i pé ọmọ agbábọ́ọ̀lù 19 striker ni 19 years old jẹ́ wọ́n rí i pé tọ́bádọ́sì dáadáa sí Chelsea ra ọmọ kékèké láti fi gbogbo àwọn tó yàn wọ ọjọ́ iwájú bí ó ṣe máa kàsádà ẹ̀ kíkọ́ máa lónìí ní January tó ń bọ̀ ẹ̀ lẹ́nu kọ́ mi ebi kó sí lọ tún kẹ́kọ̀ọ́ wá sí. Chelsea máa láìka máa ló wọn mọ pẹ̀pẹ̀ tó wá kẹ́kọ̀ọ́ wá àwa kó Chukwuemeka àti Fofana nìkan. tó bá rà kí ṣe bó ṣe ráyè jẹ́ nǹkan tó dáa ó kọ́kọ́ náà náà ṣẹ̀ká rẹ̀ gbọ́ pé ó ti wà ní ọmọ ti wà ó ti sẹ́pẹ́ ó dáa gbogbo ti Chelsea ẹ̀ẹ́dẹ́gbẹ̀kì yẹn gbọ́ náà wẹ̀ ẹ̀rọ striker fún mi ẹ̀ẹ́dẹ́gbẹ̀kì ẹ̀gbò ní béwúdé fún yín tó wá padà bẹ̀rẹ̀ sí ti padà ilé ẹ̀kàrọ̀ o 08187775777 08187775777 ikọ̀ Bayern Munich wọ́n ti kéde pé àwọn fẹ́ ra amúlé ikọ̀ tó èdè Morocco tó jẹ́ ọmọkọ̀ Sevilla ìyẹn Bono pípé kó wá rọ́pò ẹni tó yẹ kó ti ní injury ìyẹn amúlé wọn Noah tí ò lè out of season ní ẹ̀kàrọ̀ o ojú òpin yẹn ṣe ń ṣe mọ̀nàmọ́ná jẹ́ ká wò ṣé kọ̀sẹ̀fílà ṣe máa fi tó pé kọ̀sẹ̀fílà tó sọ pé àwọn fẹ́ fi kún owó tó ń gbà àti àdéhùn ẹ̀ pé àwọn ọmọkúdà tó yẹn ní fún orílẹ̀-èdè Morocco. ẹ mọ̀ pé business in football báyìí owó tó máa kó wá bá kọ̀sẹ̀fílà ló máa tàbí a máa fi láàbí káwọn náà increase ẹ̀ torí náà ó ṣiṣẹ́ takuntakun World Cup débi pé ó gba man of the match bí i méjì so ó ṣiṣẹ́ débi pé láti pé àwọn lè dé mọ́ ẹ káàárọ̀ sà kílẹ̀ pèsè orúkọ ní sàbẹ̀sí pé wá. ọmọ kan wọlé yín sà. ẹ jẹ́ ká wò World Cup ipò máa di 64 teams á di ikọ̀ mẹ́ta ní gúrùpù kọ̀ọ̀kan ṣé kò ní bẹ́ẹ̀ wọlé fáwọn ọkọ̀ ṣé kò ní máa fa kùdé àti ariwo awuyewuye. tó yẹ pé wọn lọ rí àǹfààní ẹ̀ máa sílẹ̀ fún wọn láti lọ. bẹ́ẹ̀ni
ó dà kò ní bàjẹ́ 081 777 5777 081 87 77 5777. ọtí Chelsea àti kọ́ńtà báyìí wọ́n ti ń lọ bìtì láti ra Joao Felix kó nǹkan ti àti kò pé ọmọ yìí ó ti jẹ́ kó di mọ̀ kó o máa kúrò tó bá ti di mítà tó ń bọ̀ ní kó o máa kó nǹkan ti Atletico Madrid àmọ́ àwọn ọkọ̀ tó ń àwọn bí kọ́tí Chelsea àti kọ́máyò ni wọ́n lé kiri pé àwọn fẹ́ rà ojú òwe jẹ tó bá kúrò nínú kọ́tí Atletico Madrid ṣé kò ní fa wàhálà fún wọn bí ìfàsẹ́yìn fún wọn torí pé a rí pé òun ní sàtàwà yìí kò jọ bẹ ní pé òun ló gbé wọn débi tán wà. tó ní náà tó bọ àwọn tó wá fẹ́ filẹ̀ pé kó máa lọ ọ máa ní láti wá ẹni tó dáńtọ́ láti fi replace ẹ̀ so mo rò pé ó lè jẹ́ nǹkan tí yóò wu player ìgbà mi ó lè jẹ́ nǹkan tó wu player máa ń wá tọ́ pé a rò pé àsìkò ti tó fún un láti lọ so kò sí nǹkan tí wọ́n máa wá another kìíní fún ni. ṣé Chelsea máa wá rà ṣé ó máa pé wọn ni àbó máa fa wàhálà fún wọn torí pé ikọ̀ tí Chelsea báyìí ní ibi tó ń play sí àwọn tó ń play sí bẹ́ẹ̀ pọ̀ dáadáa. wàhálà tó kọ́ wọn bẹ́ẹ̀ ni pé ó lè pé wọn díẹ̀ tó máa lò ẹ mọ̀ kí ló dẹ̀ wà tẹ́lẹ̀ báyìí tó bá kúrò ní Spain tó bọ́ sí England géèmù wọn máa ń yàtọ̀ síra wọn ó lè ṣiṣẹ́ takuntakun bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ kó flop àmọ́ tó bá ti kọ́kọ́ play lónìí máa determine bóyá wọn máa lò lọ tó bá ṣe dáadáa náà kóòtù ní sáfẹ́ gbélé pé òtòwó ṣe ń ṣiṣẹ́ takuntakun fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó wá sínú ìlú. 08187775777 òkè láti ẹ̀fà kan náà wọ́n fẹ́ gẹ́ni géèmù tẹ́gbẹ́ àti àtọ́kásìkì lọ́hùn tẹ́gbẹ́ géèmù tó wáyé tẹ́gbẹ́ lánàá nǹkan tí UTFA kìíní ó nàkọ́ ti góyìn bẹ̀rẹ̀ bákan pẹ̀lú àmì ayọ̀ kan domosodo ó ní nǹkan tí alájò àwọn àtọ́kọ́ ti góyìn bẹ̀rẹ̀ bákan àwọn bára àǹfà ní aago 7 ọ̀sán òní láti ẹ̀fà bákan náà tẹ́gbẹ́ ọwọ́ tàwẹ̀ láti bẹ̀rẹ̀ lọ́hùn ikọ̀ ti Man U wọ́n ti ń àtọ́kọ́ Liverpool lọ́hùn wọ́n ti ń kẹnubọ Yusufa Mukonko ẹ̀yẹn ọmọ kan ti dọ́mọ̀ sí pé àwọn fẹ́ràn torí pé ọmọ yìí kalẹ́nu wúyẹ́wúyẹ́ èròǹgbà àwọn ni ó lè jẹ́ ẹlòmíì tí ò bá wọn plan lápadà bọ́ sí transfer. ṣé máa filẹ̀ gan. wọ́n lè filẹ̀ torí owó depend owó tó bá kó wá tó bá yẹ kó tó gara tọ́dẹ̀ pé ó tó bá wọn filẹ̀ wọ́n lè filẹ̀ bọ̀ ó sì ń ṣe takuntakun ní ibi tó ní Dortmund tó dẹ̀ wà náà so àti lè sọ àwọn kan ṣe ń gbọ́ mi sí wo ni ọ̀hún tí fún ní final say. ó dáa ní. mo fẹ́ ká bọ́ sí ìjẹ́ ti World Cup yẹn final yẹn ká sọ dáadáa ikọ̀ tó yẹ Argentina àti France ìgbà tó pàdé last ọdún 2018 ní knockout France náà wọ́n gbà yẹn ní 4-3 àbí ṣe 4-2 dẹ̀ ní 4-2 France náà wọ́n gbà yẹn ní 4-2 Mbappe score goal méjì jẹ́ ká wọ́jọ́ sí mi Sunday tani wọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó máa gbàfẹ́. bó o máa fẹ́ pakasọ jẹ́ èèyàn bọ̀ àmọ́ ló pẹ̀lú start head to head àti tí wọ́n ti jọ gbogbo àti jọ pàdé France ni máa fẹ́ gbàfẹ́ yẹ bọ̀ kò ní jẹ́ nǹkan tó rọgbọ ó lè rọ́fẹ̀wọ́ penalty bọ̀ France ni máa fẹ́ gbà. géènì nǹkan tí France yẹn tán fi lè gbà. France níwájú ó lẹ́yìn ó láàrin àti iwájú láti rí Mbappe àti Oliver Giroud tẹ́ pé wọ́n ń ṣe takuntakun láàrin. Messi wà ní Argentina. Kò mí Griezmann náà wà lẹ́ fún Messi Griezmann náà mú oúnjẹ àárín náà mú so wájọba àwọn fa náà ni Messi náà ṣiṣẹ́ tiẹ̀ náà tó agbábọ́ọ̀lù ló ń tiẹ̀. ẹ káàárọ̀ sà orúkọ sà ń gbọ́n sà. ọmọ kan wọlé yín sà. ẹ jẹ́ ká ọjọ́ ìsinmi Sunday final World Cup Argentina àti àtikọ̀ tó èdè France ta lẹ́yìn gbé fún sà. Messi FC lẹ́yìn àrí. Messi FC lẹ́yìn. kàn gbà fún ọmọ ológo ẹ gbọ́ tani goat láàrin Messi àti Ronaldo. Messi FC. Messi lẹ gbé fún lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ ká wò World Cup tẹ́lẹ̀ tó bá ti ọdún 2026 lọ́hùn ó máa di 64 teams tẹ́lẹ̀ pé ikọ̀ mẹ́ta ló máa wà ní inú group kọ̀ọ̀kan. ló bá fún gba bọ́ọ̀sì ẹ pé mo fi rárá láǹfààní láti kópa náà nìyẹn oríṣi láti dá nípa ẹ̀ka ní tó ti kọ́ sí bóyá lẹ́wà àti wọ́n fẹ́ làbẹ́ ìlú. ó dà kò ní bàjẹ́ ṣe. ẹ káàárọ̀. Hello sà. ẹ káàárọ̀ sà. Hello àgbọ̀n sà ẹ káàárọ̀ sà. Hello ẹ káàárọ̀ o.
àná ní kọ́ Madrid ti kéde pé àwọn ti ra Hendrick pápátá láti nìkan ti Palmeiras láti ní orílẹ̀ Brazil lọ́hùn yóò ṣe àdéhùn ọdún 6 pẹ̀lú wọn àti jẹ́ pé àmọ́ kó tó wá síbẹ̀. ọdún 2024 wọn ti lè filẹ̀ báyìí ọmọ ẹ̀ kò tí ì tó nǹkan tẹ́ pé ó kúrò ní abẹ́ àwọn òbí ẹ̀. Palmeiras láṣìwà dáṣì mọ́ bá wọn. gẹ́gẹ́ bí òfin FIFA tó wà lẹ̀. jẹ́ káwé ikọ̀ Madrid bọ́n ṣe máa ń ra ọmọ ìtẹ́ kan dẹ̀ máa ń di ológo fún wọn ọ̀nà ṣe bẹ́ẹ̀ ra Vinicius ra Rodrigo Valverde tẹ́ kó dẹ̀ wọ́n dẹ̀ ń wúlò fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. nígbà tẹ́ pé wọ́n máa ń ṣe research burúkú lórí àwọn ọmọ yẹn kan tó gbé. àwọn scouts wọn kilẹ̀ gan àbí. ó kọjá bí káfíò kì í ṣe wọn ṣeré rárá wọn máa ń fojú sọ wọn pé ọgbà bọ́ọ̀lù ilé ó máa jẹ́ nǹkan gidi lọ́jọ́ iwájú. àwọn tó ń lé Hendrick yẹn pọ̀ àwọn bí kò ti PSG kò ti Chelsea Man U ń lé. Chelsea ló kọ́ gbẹ́nu sí bọ̀ gbà tí wọ́n ṣe kọ̀kọ̀kọ̀ náà ní ẹgbà Madrid. bàbá ẹ̀gàn wá sí ikọ̀ ti Chelsea ike bóyá bóyá máa tẹ̀ láàrin wọn ẹgbẹ́yìn ikọ̀ ti. Chelsea ó máa ń ṣe kọ̀kọ̀kọ̀ láti ra player àmọ́ Madrid Barca àti Madrid àwọn máa ń já láti rí pé ọmọ ológo lọmọ yìí máa jẹ́ lọ́jọ́ iwájú. wọ́n ti rà sílẹ̀ báyìí. wọ́n yìí ti dé okun ẹ̀ mọ́lẹ̀ pé ọmọ ọgbọ́n ti wà ń bí. ó dà kò ní bàjẹ́. fáwọn ní ká mọ̀ lọ. ó dàbọ̀ ogolé o. àwọn tàbí bákan náà wọ́n bẹ kí ni fáínà World Cup lọ́hùn bá ṣe máa ápùn bẹ́ẹ̀ bá ṣe máa ṣe tó bí kí ni lọ́wọ́ tàbí bákan náà bá ṣe máa jẹ́ ń bẹ̀ ó lẹ́yìn tòsí ti Messi ni bí ti Mbappe ẹ mọ̀ kí àwọn tó kí àwọn méjì náà bá kọ́ àwọn ni wọ́n mi àwọn ìjọba yìí ni wọ́n kọ́ tó kí àwọn wà ní góò márùn-ún àti àṣìṣì méjì wọ́n bẹ̀ ṣe ẹ̀ ń tẹ́ bá jẹ́ ẹ̀kú àìbínú lọ́dẹ fàáyì dágbére fún wa pé báyìí for now ó dàbọ̀. ọjọ́ ajé náà ni kí ẹ darapọ̀ mọ́ Tamilore Fahis fún àkọ́tún ètò lórí pápá. alábàágbé mi mo ní kí n wá bẹ̀yìn wò ni. ìyá Abíọ́lá àlàáfíà la wà. ẹ ṣeun. mo kọ yín kọ. wọ́n wà ẹ̀yin náà ńkọ́. kódà ìyá mi lábúlé gan wà lálàáfíà. ìyá Abíọ́lá ṣé kò sí. mẹ́wò ìtasọ́sọ́ jọ̀lọ́ fún yín ò jẹ́ rí mú mi o ni mo bá ní wá fọwọ́ ara mi tún ara mi ṣe. ẹ wọlé wá jẹ́wọ́ jàre. àgbẹ̀ ìyẹ̀fun ìsẹ̀bẹ̀ ọ̀ngá jọ̀lọ́ọ̀fù tuntun dé o. ohun ìsẹ̀bẹ̀ tó fúnrẹ́sì jọ̀lọ́ọ̀fù yín lójúlówó adùn àti ìtasọ́sọ́ jọ̀lọ́ọ̀fù tí ò ṣeé kọ̀ sílẹ̀. Onga, Mama's helping hand. nínú ìsinmi yìí a kí ọ̀pọ̀ àjọyọ̀ tó kún fún ìfẹ́ ọ̀pọ̀ inú dídùn àkúwọ́sílẹ̀ ìrántí ohun rere má ní gbàgbé pẹ̀lú oúnjẹ aṣaralóore Peak Protein Breakfast. bẹ́ẹ̀ni máa ṣe Peak Mass láràárọ̀ pẹ̀lú adùn Peak Protein Breakfast láti ọ̀dọ̀ gbogbo wa ní Peak. a kí ọ̀pọ̀ àjọyọ̀ Peak Mass. Peak, reach for your peak. Have a merry Peak Mass. OSBC Radio làwọn fẹ́ o 105.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. It's a boy jealousy. OSBC Radio làwọn fẹ́ o 105.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. Ẹ̀rọ náà fún ìròyìn àsìkò tán ní bàbá. Awani, ìpolówó ọjà tá a la fi fún. Awani, àṣà àtètò tó ń fúnni lóye. Awani, àwa làgbà no controversy. OSBC Radio làwọn fẹ́ o 104.5 la fẹ́ máa gbọ́. Forward ever, backward never. It's a boy to the scene 104.5 awalaga ada okisegbe nice 104.5 lavender wọn kó wa jẹ nígboro adẹ ti gbà lóko láti lu Òṣogbo òkìkí wa ti kọ ọwọ́ ẹ̀yìnbọn bá kún
entertainment at its best. News with clarity, information untainted. Channel 104.5. Now it moves to. Good morning, the FM News. The Academic Staff Union of Universities at the Oman Musa Yar'Adua University, Castina, welcomed the removal of the institution Vice Chancellor, Professor Sanusi Maman, and its Pro-Chancellor, Muta Ibrahim. The state government announced the removal of the DOE shortly after the State Executive Council meeting presided over Governor Aminu Masari. Governor Masari's special advisor on higher education, Bashir, made the disclosure while speaking with newsmen shortly after the State Executive Council meeting, which lasted over 4 hours. In another development, the Lagos State Traffic Management Authority confirmed the arrest of a fake traffic officer, David Oluchukwu, in a Lekki area of the state. The agency director, Public Affairs Department, Taofio Adebayo, in a statement said the general manager, Lasman Bolaji Oregba, confirmed that the suspect was nabbed by a patrol team monitoring and control traffic around the Lekki exit. Adebayo said Oregba urged motorists to beware of fake officials demanding money from them, stating that the agency operates a cashless policy as any violator apprehended were charged with referral notice. The suspect, David Oluchukwu, reportedly confessed to the crime. That was the FM News. Good morning. You are listening to OSBC Radio 104.5 FM Osogbo, Voice of the West Nigeria. Welcome you to our commercial Befakini. Eka boseka ikede ati ipolowo ọjà wa. Ètò àtọ́lá àjẹsára. Èyí ni láti kéde pé ètò àtọ́lá àjẹsára tó ń dènà àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ yóò wáyé jákèjádò ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tì bẹ̀rẹ̀ láti ọjọ́ Sátidé ọjọ́ 17 títí di ọjọ́ 22 oṣù kejìlá ọdún yìí. Àtọ́lá àjẹsára yìí wà fún ọmọ òòjọ́ títí dé ọmọ ọdún 5. Ní àkọ́kọ́ ètò yìí, àwọn òṣìṣẹ́ ètò ìlera yóò máa lọ láti ojúlé dé ojúlé, ilé ìwé àti àwọn ilé ìjọsìn láti fún àwọn ọmọ wa ní àtọ́lá àjẹsára yìí. Bákan náà, wọn yóò sì tún wà ní àwọn ilé ìwòsàn wa gbogbo láti máa fún àwọn ọmọ wẹ́wẹ́ wọ̀nyí ní àtọ́lá àjẹsára. Ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tì wá ń fi àkókò yìí rọ àwọn ìyálọ́mọ wa àti àwọn alágbàtọ́ láti lo àǹfààní ńlá yìí láti gba àtọ́lá àjẹsára yìí fún àwọn ọmọ wọn kí ó lè dènà àwọn àrùn wọ̀nnì tí ń pa ọmọ ní rèwerèwe. Ọ̀fẹ́ ni ètò àtọ́lá àjẹsára yìí. Olùkéde Pharmacist Fashanu, Secretary Odò Ọ̀tì Local Government Health Authority, and Mrs. Alimi Jiwa, Health Promotion Officer. Inalilaiwa inalehiwa jehuna akéde kú mama wa Madam Shafiratu Oladoyin Aya Salaudeen, mama ilé epo Ẹdẹ, ìyá Súnà Ìdí Ìgbà tí gbogbo èèyàn mọ̀ sí mama Limọ́tàláì Àṣìyànbí àti mama Abidin Salawudeen. Mama ṣíwọ́ iṣẹ́ ní àárọ̀ ní ọmọ ọdún 110 years ni màmá kí wọ́n tó jáde láyé. Ètò ìsìnkú wọn yóò wáyé ní ìrọ̀lẹ́ òní ní Ìdí Ìgbà ní dédé aago 4 ìrọ̀lẹ́ 4 p.m. ìyàwó Sáfùrátù Ọ̀làdọ̀yìn Aya Salawudeen ilé epo Ẹdẹ, ìyá Súnà Ìdí Ìgbà, kí Ọlọ́run kó fi ikú ṣe ìsinmi fún yín, àmín. Aago 4 ìrọ̀lẹ́ òní ní ìsìnkú màmá Sáfùrátù Ọ̀làdọ̀yìn Aya Salawudeen yóò wáyé ní Ìdí Ìgbà. Súnrò olùkéde Kẹ́hìndé Ọ̀ṣúnsòkò, ọkọ ìyálòde ilé Ẹdẹ. Ìmọ̀lẹ́láyé wàhíná lẹ́hìn rọ̀jò hùnà ọ̀dọ̀rẹ́ láti wá ọ̀rẹ́ náà ní àwọn padà sí. Èyí ló mú gbogbo àwọn ẹbí màmá kéde rántí màmá wa Wúlẹ̀mọ́tò Àlàrí ọ̀kọ̀ọ̀kọ̀ ọmọ ọ̀gán. Ó ti pé ọdún 19 tí wọ́n jáde láyé. Màmá wa Wúlẹ̀mọ́tò Àlàrí ọ̀kọ̀ọ̀kọ̀ ọmọ ilé Olóbù Lólúọdẹ Àtúnkò Òṣogbo, nígbàtí ilé ìyá wa jẹ́ abiyamọ. Nígbàtí
ilé ọkọ wọn jẹ́ ilé àká ọjà ọba Òṣogbo. ìyàwó ajé abiyamọ tòótọ́ oníwà pẹ̀lẹ́ aláàánú tó kẹ́bí kàlejò mọ́ra. màmá wa wúlẹ̀ mọ́tò àlàrí ọ̀kọ̀ọ̀kan ọmọ ọ̀gán ní ìyá ẹgbẹ́ oníṣù nígbà ayé wọn. màmá wúlẹ̀ mọ́tò àlàrí ọ̀kọ̀ọ̀kan ọmọ ọ̀gán ẹ̀yìn lọ́mọ ahun lóye ọmọ asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni baba ńlá baba ọlọ́rọ̀ yóò ṣe títí láíláí ni gbogbo wa yóò máa ṣe ìrántí lẹ́yìn ẹni ire wa tí ó lọ kí Allah bá wa dẹlẹ̀ fún wọn kí ó sì bá wa fi àlùjànnà onídẹ̀ra ta màmá wa lọ́rẹ àmì. olùkéde Alhaji Abdulrasaq Adérẹ̀mí ọ̀kọ̀ọ̀kan MD Astros Depot Ahmadiyya oríta sábò Òṣogbo. 28 convention 2022 ẹ má jáfara o. ọ̀rọ̀ Jésù láti jọ́dọ̀ mi yàn ẹ̀yọ̀ ọ̀rọ̀ ẹ̀sọ́ ní gbogbo ìgbà àti àkókò iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi ìṣoore àti àánú rẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ ìnípàdé nínú ìgbésí ayé ọmọnìyàn bó ti ń sọ lórí burúkú dolóríire bẹ́ẹ̀ lòtò sí ń di ọlọ́rọ̀ ẹni yẹ̀yẹ́ ń dẹni ayẹyẹ la fi ń rọ̀ pé kó darapọ̀ mọ́ wa ní Dominion Convention 2022 bẹ̀rẹ̀ lọ́jọ́ Àlàmísì ọjọ́ 15 sí ọjọ́ Jímọ̀ ọjọ́ 23 ọdún yìí Thursday 15 December to Friday 23 December 2022 lórí ilẹ̀ Dominion tó wà ní kìlómítà 12 Òṣogbo Ìkìrun Expressway Olúrin Junction lórí ilẹ̀ Rágbìjí ìpínlẹ̀ Ọ̀ṣun. sọ àìní rẹ fún Jésù èyí tí a rí nínú ìwé Lúùkù orí 19 ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ kẹwàá láwọn máa gbéyẹ̀wò fún odidi ọjọ́ 9 gbáko. ìránṣẹ́ Ọlọ́run alààyè Prophet and Pastor Mrs. Matthew Olúwalógbògo ẹni tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Dominion tí Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ Christ Dominion Power Miracle Church Worldwide lé lọ́wọ́ ni yóò máa fọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí wẹ́wẹ́ tí olúkálùkù ènìyàn yóò sì lọ síwájú pẹpẹ Olúwa láti sọ àìní rẹ̀ fún Jésù pẹ̀lú ìrètí àti ìfọkànsí pé ní Dominion Convention 2022 a ó tún ìtàn ayé rẹ̀ kọ sí rere lórúkọ Jésù àmín. ẹ kú oríire o èmi ọ̀mọ̀wé sẹ́nitọ́ Sọ̀ràjùdín Ajíbọ́lá Bàṣírù fásitì yìí kí bàbá mi Àjàdí Badmus aṣípa tìlú Òṣogbo fóyè tuntun aṣíwájú tìlú Òṣogbo tí bàbá mi kábíyèsí àtàwọ̀jà tilẹ̀ Òṣogbo ọba Jimoh Oyètúnjí Láròyè kejì fi wọ́n jẹ. bàbá mi Àjàdí ọmọ òdekílékún òkúndẹ̀dẹ̀ tẹrùtẹrù alára àgbàyídá àfojúwọjà rìngbẹ̀ndẹ́kẹ ọ̀gbìn wọjà pàdàdàdà ọ̀gbìn ràdàràdà ní ìrẹ̀rù àfijúwọlé oyè amárío lásìkò kábíyèsí ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun gbogbo ọmọ Òṣogbo ni ó máa tẹ̀síwájú àmín. olùkéde ọ̀mọ̀wé sẹ́nitọ́ Sọ̀ràjùdín Ajíbọ́lá Bàṣírù of Ọ̀ṣun Central Senatorial District. 24 years ago today, our dear mother Deborah Funlola Dari departed the sinful world. Mommy, your demise brought so much pain, but reliving the memories that we made together makes us grateful that we had a mom like you, a strong, caring, disciplined, and gentle mother you were. Today, like always, we celebrate the life that you lived and those memories we made together. We love you so much. Your grandchildren wish they had met you. We miss you dearly every day. Sleep on, mommy, till we meet to part no more. Announce our children and grandchildren. Adolak Musical Jamboree. Adolak International Hotel wọ́n ti tẹ́ pẹpẹ fàájì fún odidi oṣù kan. bẹ́ẹ̀ni 31 days non-stop music dance and comedy gbogbo ijó gbogbo ṣìá gbogbo comedy àti gbogbo orin fún odidi 31 days December 1 títí di December 31 ọdún tá a wà yìí ni. Adolak Hotel eléyìí tó wà lóṣogbo ní dojúkọ Old Governors Office níta gbangba wálíà láti máa pàdé Alhaji Abbas Akande Òbẹ́sẹ̀rẹ̀ ọmọ rápálá Kindele Bravo Òrìṣàfẹ́mi St Janet Demola Suzy Mr Latin Ọdúnladé Adékọ́lá Sanyẹ̀rì Fẹ́tì Àbálógun Láńkú ọmọọba Dubai Dòdòdè General Olak àtọ̀pọ̀lọpọ̀ lórí àtàwọn adẹ́rìn kò sóní December 1 títí di December 31 ọdún tá a wà yìí ni o. Live and direct láwọn máa wo World Cup lórí big screen tó kárí ilé kárí oko. bẹ́ẹ̀ iye tẹ́ ń ra omi mu ládùúgbò yìí lẹ́ ó máa rà pẹ̀lú ààbò fẹ́mi àti dúkìá yín. Adolak Musical Jamboree máa bọ̀ láti wá jayé rúra. Àlàyé mi èwo ló ṣe tó ń wò sùẹ̀sùẹ̀ báyìí gbẹ̀rù ẹ kó rí sẹ́tù. àgbẹ̀dọ̀ májèlé lóògùn olóró ó lè dáni lórí rú ó sì lè sọ ní dìdàkudà. Olúwa má fi kú ọmọ bá mi wí kó wá sọ pé ó fi gbìn dáwọ́ mi. Olúwa má fi kú ọmọ sàdéwò mọ́dà wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí kó wá sọ pé ó fi gbìn dáwọ́ mi. Olúwa má fi kú ọmọ sàdéwò mọ́dà wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí kó
fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Ikú ọmọ bá wọn lè dẹ̀dá lọ́dọ̀ mara yé aburú mẹ́ni lọ́dọ̀ àwọn ẹni ọlọ́run àdáwò mi. Ìgbà yẹn wá máa wá pààrọ̀ wà kan wá nírú ẹ̀ ó ṣe Muhammadu. Èmi ọmọ yìí sànàbí o mi ò lára tí ń gbà àdẹ́wò àdẹ́tẹ́ tí bá ìmánì jẹ́ má jẹ́ kó bá mi ọba olúwa mi. Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ sàkìrà mọ́ ni má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Ọlọ́run ọba ni mo gbójúlé mi ò lẹ́nìkan lẹ́yìn rẹ̀ olúwa ó sì rínú mi ó tún rọ̀kàn mi ó má gbàgbà mi pẹ̀lú kọ̀kọ̀ mi ò fi títì kórí ẹni láìda má jẹ́ káráyé ra burú ṣe fún mi torí táráyé ò bá rí mi mú má jẹ́ kó ti bí ọmọ mú mi ẹ̀bẹ̀ mo bẹ̀ ọ́ sàṣì àmọ́ ni má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. irú ìgbàgbọ́ wo lẹ̀ dálé ní irú ìmánì wo lẹ̀ dálé ní tọ́lọ́hún bá gbọ́mọ lọ́wọ́ ẹni tí òní bára jẹ́ jàmọ́ mi tọ́mọ yẹ òtún wájọ́ mọ́ lásán ọmọ tí tọ́jú òbí rẹ̀ ni bírú ọmọ yẹn bá fa ilẹ̀ lọ báwo la ṣe rí lára àwọn òbí àfikọ́ lọ́hún kó dúró tiwọn lórí ìmánì wọn kó má bàjẹ́ àyíndé báyọ̀ pẹ̀lú kádíjà ọlọ́run ọba àforíjì màmá tó fi iyì fi bàtà dára oníṣekú yìí ní tẹ̀lé. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi ìdáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Ọmọ tí a bí láti kékeré òbí wàhálà kò lè jẹ́ nìyẹn àti jẹ́ nìyẹn pẹ̀lú àánú rẹ̀ ikú ọ̀dọ́ lọ́hùn má jẹ́ ó pa mí dákun má pa mí ní rèwerèwe kò bí jèrè mi kì í jèrè ara mi tó bá dà mí lágbàtà ní òbí ọ olúwa dákun jẹ́ mi bìyànjú má jẹ́ sáàkù ọba olúwa. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Ọlọ́run ọba má kánjú pa mí má kánjú pa mí má gbọ́mọ lọ́wọ́ mi torí pọ́mọ níyì ọmọ nídẹ ọmọ ní ọ̀pẹ̀jọ́ bùdọ́jọ́ alẹ́ ọmọ lásọ yìí mi má jẹ́ kó fàyà ọmọ ara yìí má dà mí lóró kí má sunkún alẹ́ pẹ̀lú tọ̀sán kí má tẹ̀tẹ̀ ìdí sunkún ọmọ alábìyamọ ẹ̀sàmì àdúrà a ò ní fọwọ́ wà gbọ́mọ sí i. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ bá mi wí. Kó wá sọ pé ó fi gbìn dáhùn mi. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. oníwájú má gbẹ̀yìn ṣàánú mi. Má dá wàhálà sí mi lágbàdá. Tẹ́lẹ̀rù má dé síwájú mo mọ̀ ń bẹ̀ ọ́. Má dá wàhálà sí mi lágbàdá. Má pàmò tó fún mi ṣàánú mi. Má dá wàhálà sí mi lágbàdá. Ó sì máa kájú tó bí mi. Má dá wàhálà sí mi lágbàdá. Olúwa má fi kú ọmọ sàdánwó má dá wàhálà sí mi lágbàdá. Má bá tèmi má bá ti kó wa. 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 Ọmọ
tó mú mi kó má parẹ́. Má pàdé mi, má pàdé kan wá. Kí má sunkún alẹ́ pẹ̀lú tòwúrọ̀. Má pàdé mi, má pàdé kan wá. Jólówó jèrè ọ̀la ní bẹ́ẹ̀. Má pàdé mi, má pàdé kan wá. Kí má sunkún ọmọ aláwùrọ̀ bì. Má pàdé mi, má pàdé kan wá. Àníkù ọmọ ọ̀dà má fi ṣàdánwò. Má pàdé mi, má pàdé kan wá. Ọmọ tó mú mi kó má dàgbé mi. Má pàdé mi, má pàdé kan wá. Má pàdé mi, má pàdé kan wá. Má pàdé mi, má pàdé kan wá. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Ànábì Muhammad ló lè gbàdáwò. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Ọlọ́mọ méje ló bí nílé dúníà. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Àní mẹ́fà lógún sojú ànábì. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Má bí irú èyí kan mọ́ lọ́gbẹ̀ká. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Màmá mi má ti sọ gbà fọ́ lọ́wọ́. Màmá mi má ti sọ gbà fọ́ lọ́wọ́. Àwọn ènìyàn lọ́wọ́ lọ́wọ́ mi wò. Màmá mi má ti sọ gbà fọ́ lọ́wọ́. Èmi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. Mi ò dáadáa rẹ̀ gbà ọ́ lọ́wọ́. OSBC Radio 104.5 FM, Voice of the West. Don't touch the dial. Yes, strut up. OSBC Radio 214.5 to the world. Yeah man, state of Ashu. Yes, no must come by my car and make a do this. Yes, strut up fire set to me. OSBC Radio, Voice of the West you can trust. OSBC Radio, Voice of the West you can trust. One for the fire. Voice of the West you can trust. One for the fire. Voice of the West you can trust. Don't worry, don't you fret. OSBC, well it's a 104.5. Don't worry, don't you fret. OSBC, I'm the voice of the West, I will say. Follow every radio station with a wider reach. And connect with them more, that's really massively. Every day, every time. Hello, welcome to Speak Right. I am your communicative language coach, Komoruddin Salahuddin. Today, I will be discussing something related to use of verb. So the focus of our discussion today is weak choice of verb. Do you know that your strength in language use and the competence level you can attain in language use is determined by your choice of word that is regarded as diction in language. And again, your choice of diction portrays you and shows how competent you are in the use of that language. Let me tell you, the choice of diction or choice of word is determined again by your wealth of vocabulary. That is why it is important for every language speaker to try to improve their vocabulary bank or in that language. So today we will look at weak choice of verb as an issue or a problem
most language speakers face when they speak the language. And after doing that, I will provide solution to the problem. In use of English language, if your choice of verb is weak, you will be posed to another problem, which is overuse of adverb. That is, your expressions will be littered by so many adverbs because you are using those adverbs to cover up for the weak choice of verb in the language. That is why it is important for language speakers to be able to choose their words correctly, especially now in relation to the choice of verb. In addition to that, if your choice of verb is bad and you are now subjected to overuse of adverb, then you are also exposed yourself to so many other problems in spoken English, which include verbosity. That is, your expressions will be unnecessarily long because you are using too much words, which you can actually avoid or prevent. Also, your sentences will be winding sometimes because you are using too much adverbs to qualify or modify your verb so that they can be strong enough to communicate your meaning. Another problem that overuse of adverb, which is a problem from weak choice of verb, can also pose is vagueness. Vagueness has to do with unclear meaning. It is close in meaning to ambiguity. They are related, but ambiguity and vagueness are not actually the same thing, but that is not the discussion for today. All these problems portray you as incompetent speaker of English language. More the reason you have to work on them assiduously if you want to appear to be an impeccable speaker of the language. When you look at second language speakers, we have so many examples, or rather let me say examples abound in the weak choice of verb, which also subject them to overuse of adverb and every other problems that we have highlighted earlier in this program. Let me give you some examples and give you the correct version that avoids the use of adverb. The first example I'm going to give is that the goalkeeper ran really fast to catch the ball. The goalkeeper ran really fast to catch the ball. Okay, if you look at the main verb in this sentence, there are two other words that are working with the verb to make it strong, which is really fast, okay, which are modifying the verb run. Okay, the main verb in that sentence is run, and really fast are modifying run. Whereas you can avoid this adjective by choosing a stronger verb. What is the stronger verb that you can choose? You rather choose the word sprint instead of run really fast. What do you say? The goalkeeper sprinted. The goalkeeper sprinted to catch the ball. You can see how choosing a strong verb can save you the energy of using so many adverbs. Okay, instead of saying the goalkeeper ran really fast, you rather say the goalkeeper sprinted. So let us note, instead of run really fast, you can use the word sprinted to replace the verb ran in that sentence. Let's look at another example here that will help to understand choosing strong verb instead of using adverbs. If somebody says the hungry dog fastly and greedily ate the food, the hungry dog fastly and greedily ate the food. Okay, in that sentence we have the verb ate being modified by fastly and greedily. But you can use a single verb
and you will be able to avoid fastly and greedily. What is that? You can use the verb devour. So you can say the hungry dog devoured the food. The hungry dog devoured the food. Instead of saying the hungry dog fastly and greedily ate the food. So you can see that the verb devoured saves you the energy of using so many words to strengthen your verb. Okay, so that is another thing that you need to look at. Let us look at another example here. The little girl jumped into the swimming pool head downward. The little girl jumped into the swimming pool head downward. You can use a single word to replace jumped head downward. Instead of that, you just say the little girl dived into the swimming pool. The little girl dived into the swimming pool. Instead of saying the little girl jumped head downward into the swimming pool. So the verb dive is stronger in that context than using jumped head downward. In fact, that is a very awkward way of expressing that that intention. Another example here that is that is common to our day-to-day activities is to say I slept lightly during the class. I slept lightly during the class. That is correct anyway, but you can use a single word to replace slept lightly. Instead of saying slept lightly, you can say I dozed. I dozed during the class, or I slumbered during the class. These are stronger words that could replace slept lightly during the class. Okay, and let me also give another example before we round off the discussion for the day. The example I'm going to give here is the one that says that to excel in life, you must work very hard. To excel in life, you must work very hard. What else can we use if you don't want to use work very hard? In which case, very hard is an adjective or is an adjectival phrase that is modifying work in this context. So you can say to excel in life, you must be diligent. To excel in life, you must be diligent. Instead of saying you must work very hard. Okay, all these are instances of where you need to choose